máa kó lórí rẹ̀ déèyàn tí mo rí tí mo bá ròde. Ọlọ́run Fẹ́mi Ṣọlá ọmọ adú òní lọ́dún rẹ̀ máa wọlé máa rọra ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún abọ́ dúpẹ́ orí kádùn olówó orí olúwa tómi sìn aya adú obìnrin lẹ́gẹ́lẹ́gẹ́ arẹwà lóbìnrin bàbá Mercy máa wọlé máa rọra òní lọ́dún rẹ̀ òní ti yẹ ọ́ ọmọ Ìkẹ́rẹ́ ọmọ olókè méjì takọtabo ọmọ olóṣù tọrùn Ìkẹ́rẹ́ ọmọ ọ̀rọ̀lẹ̀ bàbá òkè èmi máa jọlé bàbá tó bí ọlọ́mọ ní Ìkẹ́rẹ́ Èkìtì ìwọ lọmọ Ògbóyè ẹkùn ó ra ká ṣeun kiri ọmọ ọlọ́tí mọ́ra Ògbóyè ó má gbogbo òdẹ̀wẹ̀ mọ́ ọmọ alápánsápá inú bí wọn ọmọ òrìṣà òkè jẹ́mílà kí mi ṣo bí olúlé kó bá là bí onílé ṣé wọ́n yọ̀ ládìí bí onílé ọmọ kìíní lásàgbèjì yómi ọ̀pẹ̀ nílà amújí sí àṣà ọmọ epo gbígbà sojú rètèrètè ó sọdún èyí o abá dúpẹ́ abá ọjọ́ abá ọyọ̀ abá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá tó dá ọ ọba tó dá ọ tán tí ó sì dá ọ̀dà tó dá ọ sí tilétilé Mercy ń kọ́ December náà lẹ́yìn méjèèjì lágbára lọ́wọ́ ọlọ́run ọba December nídìí mẹ́rùn lọ ọdún ayọ̀lẹ́ ó mọ̀ ṣe ẹ̀yin ò ní bá wọn sọdún bànújẹ́ láyé ń bí bó bá ti ń lọre ló máa bọ̀ ọ́rẹ́ àyùnlọ àyùnbọ̀ lọ́wọ́ yẹnu lágbára lọ́wọ́ ọlọ́run ọba mi Èdùmàrè. Happy birthday to you, sir, and your wish long life and